ipò ọlá dára o, ipò ọlá, ipò yìí wù mí lọ́pọ̀lọpọ̀, mo ṣì máa débẹ̀ o. Máa dẹni àtàtà, máa ṣe báyìí. Máa dẹni ọlọ́lá, ìwọ ńkọ́? Máa dẹni àtàtà, máa dẹni ọlọ́lá. Ipò ọlá wù mí lọ́pọ̀lọpọ̀, mo ṣì máa débẹ̀ o. Ipò ọlá ò níwọ náà fẹ́ dé láyé. Lórúkọ Jésù wá débẹ̀. Ipò ọlá tó wù mí náà ti dé láyé. Ọlọ́run máa gbé mi débẹ̀. Bẹ́ẹ̀ ni. Màá lówó o. I go get money. Màá lówó o. Ibi lówó lọ́mọdé máa kí á nílò ọ̀gbà. Àìlówó lọ́mọdé máa ìṣọ̀lẹ̀. Ayé ni a bá bọ́lá o. Ọ̀rọ̀ àjọsọ kó má ṣe gbàgbé Olúwa. Ọ̀rọ̀ àjọsọ kó má ṣe gbàgbé. Ṣé bá tíjọ́ sọ̀rọ̀ pé máa lówó láyé yìí o Olúwa. Nǹkan kájọ sọ yìí agreement wà ní. Ṣé bá tíjọ́ sọ̀rọ̀ pé máa bímọ lè mọ̀ o. Ọ̀rọ̀ àjọsọ kó má ṣe gbàgbé. Ọ̀rẹ́ mi olówó láyé mọ̀. Òṣì òyẹmí sọ pé òṣì òyẹmí Olúwa. Òṣì òyẹmí. Òṣì òyẹmí mo sáré tọ̀ Jésù lọ. Òṣì òyẹmí o mo ti dánmọ́ ìgbàlà o. Ìyà òyẹmí rárá. Ìyà òyẹmí mo sáré tọ̀ Jésù lọ. Ìwọ ńkọ́? Ìyà òyẹmí o mo ti dánmọ́ ìgbàlà o. Ṣé mo mọ̀ pé olówó láyé mọ̀? Owó ní oúnjẹ mo bá ẹ̀ tọ̀, òṣì ló ń jẹ́ pé mi ò mọ̀ ẹ́. Olówó olóò ní àìdíà. Ta ló máa tẹ́tí sí i? Even gan ní church gan tó bá lówó pásò ní recognize òótọ́ ni mo sọ fún ẹ. Àdúrà kékeré, owó kékeré, àdúrà kékeré. Ṣùgbọ́n tó bá gbé gbẹ̀mù lé pásò lọ́wọ́, àwọn àdúrà yẹn máa sọ̀ kalẹ̀ pẹ̀lú inú àti ara ni. Wọ́n rí pé àwọn partners wọ́n máa ní special seat. Wọ́n ní ẹ má jókòó síbẹ̀ yẹn, àwọn partners ló ní owó ló ń jẹ́ bẹ̀. Sọ pé màá lówó láyé kan tí mo wáyé. Màá lówó. Bí mo lówó máa fi yin Olúwa olùgbàlà. Ọba tó dá mi. Bí mo lówó máa fi yin ọ́ olùgbàlà. Tìmẹ̀tìmẹ̀ nínú iye o bàbá. Yóò gbà. Káyé kó yẹ mí, ayé máa yẹ mí àti ẹ. Yóò gbà. Káyé dára fún mi. Má ṣe báyìí. Yóò gbà yẹn dá. Káyé yẹ mí kí mo tó ṣe. Tìmẹ̀tìmẹ̀ nínú iye o bàbá. Ṣé o mọ̀ pé kò sí nǹkan tó dàbí pé kó rówó ṣe nǹkan tó fẹ́ ṣe lákòókò tó fẹ́ ṣe gan. Orówó ilé ìbí ọmọ san. Orówó school àwọn ọmọ ẹ̀ san lásìkò. Orówó ilé san landlord gan máa láìkì ẹ̀. Ó fẹ́ kọ́lé orówó fi ra rẹ̀, orówó fi kọ́. Ó fẹ́ traveler, orówó fi ṣe tíkẹ́ẹ̀tì ẹ̀ kó gba visa. Ó ṣe máa wojú olójú. Orówó ọbẹ̀ fílẹ̀ lásìkò. Ìyàwó ẹ̀ gan máa nífẹ̀ẹ́ ẹ̀gàn. Wàá máa gbọ́ dáàdì owó ló ń jẹ bẹ́ẹ̀. Tó bá rówó fílẹ̀, wàá mọ̀ pé ìyàwó ẹ̀ ò nice tó bẹ́ẹ̀. Á sọ̀rọ̀ gba orí yẹn. Ṣùgbọ́n tó bá lówó lọ́wọ́, ọkàn á balẹ̀. Nínú ẹbí gan, wọn lè ṣe nǹkan kan lẹ́yìn, wọ́n á pè é síbẹ̀. Mo ti rẹ́ni tó yẹ pé òbí ẹ̀ kú, wọn ti ẹ̀ sọ fún. Bàbá ẹ̀ kú, wọn sọ fún, wọn ti sín. Wọ́n ní tó bá wà ń bẹ̀ gan kan. Kí ló fẹ́ ṣe sí kò kúkú lówó tá a gbé lẹ̀? Adẹ̀rẹ́ ni tó yẹ pé wọ́n tún fọ̀ fún pé ìyá ẹ̀ máa kú tó bẹ̀ sí sunkún, wọ́n bẹ́ẹ̀. Ó dẹ̀ ti tó pẹ̀lẹ́. Màmá ti dàgbà okú màálù ni. Kò sí kan tó ń palẹ̀kùn jù pé kò sí owó tó máa fi sìnkú ìyá ẹ̀. Sọ pé màá rówó ná láyé, màá rówó lò. Bẹ́ẹ̀ ni. Bówó bá dé máa fi yàn Olúwa. Ọlọ́run ò bówó bá dé. Owó yẹmí, sọ pé owó yẹmí. Owó yẹmí o. Bówó bá dé máa fi yàn bàbá. Ọlọ́run ò bówó bá dé. Ọba mi mọ́ gbaṣọ òṣì lára mi, aṣọ òṣì. Èmi ò faṣọ òṣì bóra mọ́, aṣọ òṣì. Ọba mi mọ́ gbaṣọ ìyà lára mi o, aṣọ ìyà. Èmi ò faṣọ ìyà bóra mọ́, aṣọ ìyà. Fún mi lówó Olúwa. Èmi náà sọ pé o fẹ́ owó. Owó ni ìdáhùn gbogbo. Bíbélì gan sọ pé owó ni ìdáhùn gbogbo. Bẹ́ẹ̀ ni. Ìfẹ́ owó lọ́lọ́run ò fẹ́ ṣùgbọ́n àti lówó dá kí n lówó. Sọ bẹ́ẹ̀, fún mi lówó Ọlọ́run mi. Fèrè síṣẹ́ mi Olúwa, ẹnu mi ti fẹ́ o. Olúwa, orí mi lọ́mọdé, kò tó gbé bùkátà àgbálé mi lọ́wọ́. Kò sí alábàárò, kò sí alájọsọ. Olúwa, kò sí alábàárò, ìwọ ni mo fọ̀rọ̀ lọ. Ọlọ́run jàre bá mi gbọ́ bùkátà mi. Àfi kí o tètè bá mi ṣe Olúwa. Àfi kí o lànà àbáyọ, sọ bẹ́ẹ̀. Àfi kí o yọ́nú sí mi o. Ọjọ́ orí mi ń dógbó lọ. Owó ìrere bàbá fi sápò mi mo bẹ̀bẹ̀. Owó ìrere bàbá fi sápò mi. Owó ìrere bàbá wà fún mi náà. Owó ìrere bàbá fi sápò mi.
tó bá fi ìsápò mi èmi á lò fún ògo rẹ. Sọ bẹ́ẹ̀, owó ìrere bàbá fi ìsápò mi. Edumare fún mi ní money, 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 money. Edumare fún mi ní money o. Jésù. Edumare fún mi ní money, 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 money. Edumare fún mi ní money o. Torí pé orí owó lórí mi, mo ti mọ fọwọ́ gbórí ẹ̀mí, mo ti mọ̀ látọ̀run wá, mo ti mọ̀ láìpọ̀ tí mo wà yìí. Iṣẹ́ kékeré owó ńlá ni màá bá wọn ṣe. Sọ bẹ́ẹ̀, mi ò ní ṣòwò tí ò lè bẹ́ẹ̀ ni. Iṣẹ́ kékeré owó ńlá ni máa bá wọn ṣe. Èmi ò ní bá wọn ṣòwò tí ò ní lérè. Sọ pé Olúwa jẹ́ rówó ná láyé kan tí mo wá. Ó ní Deuteronomy 8:18, ó ní òun lòun fún wa ní agbára láti ní ọ̀rọ̀. Sọ pé Olúwa fún mi ní agbára láti ní ọ̀rọ̀. Fún mi ní agbára èèyàn mímọ́, agbára orúkọ, agbára ẹ̀mí mímọ́, agbára ìpọ̀sí, agbára ìbísí, agbára ìrẹsì, agbára ọlá, agbára ọrọ̀, agbára òkìkí, agbára ìṣerere, agbára ẹ̀mí gígùn, agbára àlàáfíà pípé. Ṣé wọ́n mọ̀ pé agbára la fi gbélé ayé mi? Agbára tí wọ́n fi ń ṣe rere láyé, Olúwa fi dá mi lọ́lá. Jẹ́ ẹrí tó wó ṣe, jẹ́ ẹrówó ná, jẹ́ ẹrówó lò, jẹ́ ẹrówó pè ránníṣẹ́. Má jẹ́ kọ́wọ́ mi kàn sàlẹ̀ àpò, má jẹ́ pawó sájà ìdí àpò, má jẹ́ bá wọn dòrò láìpọ̀ mi, má jẹ́ ṣerú ẹgbẹ́, má jẹ́ ṣàkóbàtà fẹ́gbẹ́. Ohun tẹ́gbẹ́ mi ń ṣe tó rọ̀ wọ́n lọ́rùn, má jẹ́ fìnira ṣe. Ibi tẹ́gbẹ́ mi ti ń náwó, má jẹ́ ná ìráhùn. Bá mi ṣẹ́gun àgbàná, bá mi ṣẹ́gun àìlákòjọ, bá mi ṣẹ́gun kòsíkòtò kòká, bá mi ṣẹ́gun àmúbọ̀ ohun rere. Olúwa jẹ́ rí ọjà àyànmọ́ náà, jẹ́ rówó náà, jẹ́ rówó lò. Ohun gbogbo tí èèyàn fowó ṣe láyé, jẹ́ kí èmi náà gbé ṣe pẹ̀lú ìrọ̀rùn. Jẹ́ fi owó dáhùn rere ṣe. Má jẹ́ káyé ò ní mi lára. Kí gbogbo nǹkan ràn mí lọ́rùn látòní lọ kí n bẹ̀rẹ̀ sí ní fowó dáhùn rere ṣe. Má jẹ́ kú sórí mo ṣe Olúwa. Má jẹ́ kú sórí mo jìyà o. Ẹ̀rẹ̀dá mi gbọ̀rọ̀ mi rò ó. Káyé máa yọ̀ mí o. Èmi àti láì kọ̀tà wáyé, a máa rówó ná sọ́pà mi. A máa rówó lò. A máa rí bá ti ṣe. A máa rọ́nà gbégbà. Ohun rere gbogbo tí wọ́n ń gbé ṣe láyé pẹ̀lú owó, a ṣe pẹ̀lú ìrọ̀rùn. Látòní lọ owó yanturu, ó wọnú ayé mi, ó wọnú ayé ẹ̀. A máa gbówó dáhùn rere ṣe báyìí ni. Bó ṣe máa rí nìyẹn kò dẹ̀ ní yípadà. Lórúkọ Jésù Olùgbàlà. Àmín.